Emi ati ku ati yapa ati yapa iye ni Jesu seleri fun mi abo Olorun si daju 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 loruko Jesu emi o ni ku ORATORIO dancers ko wajo e pariwo iku oni pa mi iku ba pa oni luka coronavirus tun pa won iku explosion pa won iku terrorist tun pa won oya se bayi lai lai mi oni ku so be Lai lai mi oni ku Emi oni ku Lai lai mi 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 oni ku
Jesu bi ye emi na ye iwa nka emi ati ku ati yapa ati yapa iye ni Jesu seleri seleri fun mi abo olorun si daju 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 lorupo Jesu emi o ni ku emi o ni ku emi o ni ku Yapa.